Abike ṣèdí lórente ìyá rẹ̀ mà lójọ ṣèdí lórente Abike o ìyá rẹ̀ mà lójọ ṣèdí lórente. Lóde o, ọmọdé máde lóde o, àwọn alágbèdè máma pé sànà o, àsúlé o. Abike ní sọdá ìbí lónìí o, àṣejì jẹ́ mọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe apábẹ́pọ̀dé àrẹwà lọ́mọbìnrin òjòjò níṣòwò ká má lè nọjà ẹ̀wọ́ bá pè é Abike o ẹ̀wọ́ bá pè é Abike ọ̀la ẹ̀wọ́ bá pa Abike o ọmọ lọ́jọ́ ìbí òní. Happy birthday to you ìgbà ọdún kan ni ọjọ́ ibi tó wá ṣe lò ní kó ṣe nínú owó Abike o kó ṣe nínú ọ̀la kó ṣe náà tètè kó àwọn ẹ̀mí gígùn oníròhùn gbèsànù yóò ṣe bí ọmọ lẹ́ẹ̀kadì yìí máa ń jọgọ máa ń yan fada o. Long life and prosperity nínú owó long life and prosperity nínú ọ̀la long life and prosperity nínú ẹ̀mí gígùn wa ikú ti ṣe balẹ̀ wọ̀rọ̀ ajẹ́ ti ń gbére fọlọ́kùn mọ́mọ́ gbére fọlọ́kùn ajẹ́ ti ń gbére fọlọ́sà dẹ́kun mọ́mọ́ gbére fọlọ́sà tára ṣàṣà wọ́n gbé wọ́n fábíkẹ́ o òrékè lẹ́wà Abike ti wẹ̀ lọ́dọ̀ tí gbogbo ọkùnrin yọ kọ́sẹ̀ wọn pẹ́ bẹ́lẹ̀ yóò jáyẹ ni àti ìjálẹ̀ ìyẹnì ẹ̀rọ bá ń pè é Abike o hàní ìbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ nù ẹgbẹ́ ọ̀dọ́mọ lọ́jọ́ ibi òdìbò ló ń fi sáìní Abike máa ń wá gbọ́ lọ́la owó kan tí ó ní kan lọ́la méjì ó ní báwọn jì sọ́fàn yé lọ́la mẹ́ta tí ó níta lọ́la mẹ́rin ò ní rìn lọ lọ́la márùn ò ní rún lọ́la mẹ́fà ọ̀fà yóò ní pa ẹ́ lọ́la méjì ò ní báwọn jì sọ́fàn yé lọ́la mẹ́jọ gbogbo tó ti kójò dídò dúdú lọ́la mẹ́sàn-án ó ní sọ́kú mọ́mọ́ òbí rẹ̀ lójú gbogbo wọ́dẹ̀lẹ́kẹ̀wá àwa ní bàbá àtọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀ Abike òrékèlèwà ọmọ tó jọ dádì tó jọ ọmọ mi tó tún wá sẹ́ksì. Happy birthday to you ìgbà ọdún kan ní bó ṣe ń sọjọ́ ìbílò ní kó máa ṣe nínú owó ajẹ́ tí ń gbẹ̀rẹ̀ fọlọ́kùn kó máa gbẹ̀rẹ̀ fọlọ́kùn kó wá darí rẹ̀ wá sọ́dọ̀ rẹ̀ nítorí bí o bá wẹ̀ fún ìgbẹ̀lẹ̀ ní darí gbà sí bí o bá wò lówó ẹni ní darí ẹni lọ ó ní fẹ́ ní gbọ́ bí ọwọ́ ó wà ní tètè kú nítorí mo rojú ọ̀la lójú rẹ̀ happy birthday to you ìgbà ọdún kan ẹ wá báńkì o dẹ́ni megastar kúkú ni mò ń ké sí o Abike mọ̀ dọ́gọ̀dọ́gọ̀ máa ń yan fada Abike ó ti yàwó bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn lókè ọdẹ ní Kwara State ọmọ òkè ọ̀dẹ̀dẹ̀ nílé mọ́kùnà mi lójú mo ṣètòrí elékùté ló dádò torí elékùté lọ dádò nílé bàbá tó bí ìjìlọ́mọ mo ṣètòrí ẹkúnyàwó lọ́rẹ̀ bá wọn dókè yọ̀dà nílé bàbá ìyìn gangan ká omerin láti fọláyàgì ọmọ òkè ọ̀jẹ̀ ọmọ ẹlẹ́dìdì yàtọ̀ gbéra nílẹ̀ òwòdìdè ọdún rẹ̀ lóde bàbá kì í ran yeye tó bí ọlọ́mọ ikú akéde ló ọgbẹ́ ní bàdẹ́kọ̀bí ògbọ́mọgbọ́n rẹ̀ dọ̀rọ̀ alákejì Abike ó wà nífẹ̀ẹ́nu gbóbi ọ̀wọ́ happy birthday to you ìgbà ọdún kan lẹ́rù tàbí àmọ́ kí n tún àwọn òbí rẹ̀ nítú ayé onífẹ̀ẹ́ pa àwọn òbí rẹ̀ lẹ́kùn bẹ́ẹ̀ tí rẹ̀ bá ń já ọ̀rẹ́ rẹ̀ níbi ọkàn lè jìká rẹ̀ ló ní kí ọ mẹ́ríàmù ó ní kó ó ṣàmọ́dún nítorí ọdọọdún náà rọ́mọbí lórí àtẹ ó ní ẹ̀wọ́jọ gbẹ́kànnì ìkéṣe èṣù oníyà yìí ọjọ́ bí bá ń palẹ̀ ẹ̀ òníjọ́ sí nílé ọjọ́ tọ́nà bá fẹ́ wẹ̀wẹ̀jẹ̀ onírìn lọ́nà wo mẹ́ríàmù ló ní kí ọ wípé ó ṣàmọ́dún nítorí ọdọọdún náà rọ́mọbí látẹ. Happy birthday to you, Abike. I wish you long life and prosperity.